Hello fans, SMC fans. Based on, I don't understand, I think it is new that some people don't understand the prince, the dedication of our prince, Tadenikawo. Prince Tadenikawo Ogunwusi. Ọmọ Ọ̀jájá kejì. Ọ̀jájá tó fi ìdí ọlọ̀tẹ̀ jálẹ̀. Ọ̀jájá kìíní la máa ń pè ní Ọ̀rárìgbá. Ìyẹn Ọọ̀ni Ayíkítí Ọ̀rárìgbá. Òun ni Ọ̀jájá kìíní. Láti Géèsì. Ọmọ inú ilé Géèsì. Bàbá wa Adéyẹyè. Òun ni Ọ̀jájá kejì. Ọ̀jájá tó fi di ọlọ̀tẹ̀ jálẹ̀. Ìyẹn Prince Tadenikawo. Ọmọ Adéyẹyè Ògúnwùsì. Yes, it will be dedicated. This is the full dedication to all the 401 Orishas, Irúnmọlẹ̀. I see people started saying, how can the child be dedicated to Orisha, this and that? Ọmọ Orisha ni. Ọmọ Orisha. Ọọ̀ni Orisha. Ọmọ Orisha ni. Ilé ńlá tí bàbá ti gba ọmọ wọlé. Ìyẹn ní ilé igbó. Inú yàrá Irúnmọlẹ̀ ló ti bọ́ta. Ibẹ̀ náà ló máa gbọ́mọ wọ. Gbogbo àwọn Irúnmọlẹ̀, gbogbo òrìṣà, gbogbo wọn ló máa dedicate ọmọ fún. We have 401. As a matter of fact, we have 200 to the left and 200 to the right Orishas. Ẹyọ kan tó wà láàárín is the Ọọ̀nìrìṣà. Àwọn èèyàn ò mọ ìtàn ni. Ọọ̀nìrìṣà ò ń ṣe just a ordinary person. Ọọ̀nìrìṣà kò ń ṣe aláṣẹ igbákejì òrìṣà o. Ọọ̀nìrìṣà gọ́gọ́ àti òrìṣà lọ́jọ́ ń ṣe 5 and 6. Gbogbo 400 òrìṣà tí Ọọ̀nìrìṣà jẹ́ ẹyọ kan tó lé lórí ẹ̀ ní 401. Gbogbo wọn náà jọ wà nínú palace lẹ́nu ọwà. Wọ́n jọ ń gbé, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Ọmọ òrìṣà ni. Òrìṣà ló máa dedicate ẹ̀ fún. Òrìṣà ló ṣe é. So Orisha is who they will dedicate the son to, the child to. Tá bá bí ìbejì lọ́la, tá tún máa bí ìbẹ́ta gan. Lágbára òòṣà òkè. Òrìṣà náà láti dedicate ẹ̀ fún tó bá bí wọn kalẹ̀. So mi wá mọ wáyé tó ṣe wá strange táwọn èèyàn wá ṣà ń gbé ọ̀rọ̀ yẹn tó ń gbà bí bẹ́ẹ̀ ní gbàgbà ọtí. Ọmọ òrìṣà ni. Òrìṣà ló máa dedicate ẹ̀ fún. This is the dedication of our prince Tadenikawo. Tí Adéníkáwò, tẹ́ ẹ bá ti fẹ́ sọ̀rọ̀ ọmọ yìí, ẹ máa rántí, jẹ́ kí orúkọ ẹ̀ kó máa ríǹgì bẹ́ẹ̀lì sétí yín. Tí Adéníkáwò. The dedication to all the 401 Orishas that we have is who the boy is dedicated to, and that is how it is going to be done. Nobody have power over it. Yeah.
àwọn ìkúrò báyìí. ẹ jẹ́ kọ́ lè lọ́nà yẹn kó bẹ́ẹ̀. aláṣẹ ọ̀rẹ́ ẹ̀bọ̀ rẹ̀ ìlú yàdà ìrè yàdọ̀rùn bá. wórí aṣẹ́gun ọ̀tá wà lẹ́yìn òdì àjíǹde a máa jẹ́ wọn. Phone carry na front you want to see. ọ̀tá ní òkú lóko òkú déédéé ìjà lọ́rùn apá rẹ̀ akáyé ìjó rẹ̀ agbẹ̀rọ̀ ọjọ́ rẹ̀ adalẹ́ ọjọ́ ọlọ́rin lè ká ṣẹrẹṣẹ adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ ó ní rí lára ọmọ ó ní rójòjò àyà ìwọ náà máa bá wà ní folomírì sí ọ ojúmọ́ rẹ̀ ló máa mọ́ wọn ní rẹ̀ ló máa bọ́ sáyé rẹ̀ gbogbo ayé rẹ̀ ìjámọ́ lọ́wọ́ ayé rẹ̀ abínú rẹ̀ bàbá àjọpẹ́ wáyọ̀pẹ́ ọlọ́run àfìgbàjọ ọlọ́run bàbá aláṣẹ òrìṣà àrólé Oòduà ọ̀tọ́jú àlejò tọ́jú olé olórí aládé òkìrì bídìbì ẹ̀rọ máa ṣe aláyélúwà. Sorry. Hello, babe. ọmọ náà yóò ṣe ọ̀sán pẹ̀lú ọmọ rẹ̀ àdúró ọmọ rẹ̀ àbíyè láti kòtò wọn náà bí ọkùnrin náà bá lè bàbá. lábẹ́ Elédùmarè ìlú Ilé-Ifẹ̀ agbèrò dáadáa lábẹ́ Elédùmarè gbogbo bí tẹ́ ń lọ ẹran alọ́rẹ́ máa bọ̀ rẹ̀ lábẹ́ Elédùmarè bí èyí nìjábọ̀ lábẹ́ èyí nìjámù ìyá ṣẹ́gun ọ̀tá ìyá rẹ̀yìn odi ọ̀tá bàbá ọ̀tá àkọ́kọ́ ayé ló rẹ̀yìn olóko ìṣòro èyí bá rí gbogbo ẹni bá bá mọ̀tá ẹni máa jàkàrà wọn. wọ́n kí bàbá ní kẹsí alẹ̀. ọba dí o. ó ti ń bọ̀ bàbá mi kò ti dé bọ́ lónìí. bàbá ní àṣẹ ọ̀rẹ́sà. nílò ọba sòdì dẹrọ. tọ́jú àlejò tọ́jú ilé. àìwò ní òbí àrọ̀ ni. Ṣáfẹ́ o, wà máa lọ rí, wà máa bọ̀ rí, àjíjà máa jẹ́ o, olùsúkú èmi, olùsúkú ara, ọ̀lẹ̀ fáwọn olùgbà o, ẹgbẹ́ ìlú fàṣẹlẹ̀ ṣe o, pọtifẹ́lẹ̀ fẹ́ olùdùnà àbọ̀ ṣe o, pọtifẹ́lẹ̀ Yorùbá olùdùnà àbọ̀ ṣe o, wóórí ọ̀tún
àgbéjọ òṣèlú àgbéjọ adé apẹ́ lórí apẹ́ lẹ́sẹ̀ ìrẹ́ àmọ́ká wà á ṣẹ́gun ọ̀tá wà á léyìn odi ọ̀tá àkọ́kọ́ ọ̀tá bàbá amánisẹ́ni afẹ́ amánisẹ́ni àṣetẹ́kọ̀ máa ń dárò wọ́n lọ́ máa réyìn rẹ o láti ìlú ìlókò èṣù lóyọ̀ ní ìlú wọ́n ní bàtí fẹ́ tẹ̀ wọ́n lọ́ máa réyìn rẹ wọ́n tẹ̀ ní sàrà máa ṣe o wọ́n ní kòkó wọ́n nàná wọ́n ìfarawé wọ́n bọ̀ ọjọ́ ọ̀rọ̀ nìkan ní àfọ̀tàmà ní àjàkánàdá ní alára ní ajéwò ní ọ̀rọ̀gúnmẹ́kùn ní alákejì ní ọ̀rọ̀ àgbẹ̀jì iṣẹ́ àpéyìn láṣẹ yẹ o ládùn ẹ̀rẹ̀ sínú ilé ní àkójù ní àkópin alábọ́sọ̀rọ̀ àrẹ ṣe ládùn àpélé fẹ́ ẹ̀dẹ̀ bàjẹ́ ní ẹ̀dẹ̀ bàjẹ́ bàjẹ́ ajẹ́ni dàrúmọ̀ lọ́wọ́ o wọ́n máa lọ àmà bọ̀ rí o wàá pèlè owó wàá pèlè ọmọ wàá pèlè gbogbo adá afárọ̀ lọ́rùn o ọmọ ìyàwó yẹn máa bá ní wo o ìtàn ìṣe o ìjàgbé ànígbé lọ gbé bàgbé ànígbé lọ o bàbá ọmọ apẹ́mbẹ̀ àjíbálà ọkọ̀ àpéfá àjíbálà ọkọ̀ àpọ̀lẹ̀ṣà ròyìn lọ́kàn pé lódùmarè bọ́tí kan bọ́lọ̀ dùmarè bá máa rọ ọmọ tuntun yìí o ẹ̀wọ̀n ìsàlẹ̀ àbájọ kó wọ́wé o èyí fún mi lọ́wọ́ ọmọnìkẹ́ ọbalájọjọ ọmọlájọjọ sàmìlélógún ọmọ ìyàwó yẹn máa bá ní wo o àdúgbò yẹn máa dùn ọlọ́kọ̀ nínú lókun àdùn ọmọdé nínú o ọ̀rọ̀ ẹ̀ ní sún yóò bàbá àti afáràn lọ́rùn o olódùmarè ló pọ̀ tí wọ́n máa ń rún mọ́lẹ̀. Alabagbaye agbamu. So somebody sent this yeye Dara shoe to me. Jẹ́ kí n dáhùn ìyẹn dáradára sista dáradára ṣe rí tàwọn ẹ̀gbọ́n kábíyèsí Ọọ̀ni ìrìṣà tẹ́ ẹ sọ yẹn tẹ́ ẹ ní ṣe bóyá wọ́n bímọ àbí ọlọ́mọ ní abiyamọ ni wọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọn ò tí ì bímọ ìkànnì wọn ló dàbẹ́ ni pé bóyá wọ́n adopt ọmọ ó dà pé méjì inú wọn ti marry àbí ó dà pé kan marry tí ò ti ẹ̀ pẹ́ jù báyìí gan sef mo dáhùn àárín yẹn ni ẹ go on. Dáradára Ifẹ̀ kọ́ ni wọ́n ń gbé o tẹ́lẹ̀ ló ń gbé nífẹ̀ tí wọ́n ń gbé ní palace nítorí pé gbogbo àti kéyìn lé wọn lórí ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn wọn ò gbé palace wọn ò gbé ń fẹ́ mọ́. Bàbá Ọọ̀ni àsìkò yóò sọ wọ́n nífẹ̀ àsìkò ní ọkùnbà ní Ọ̀jájá Ògúnwùsì 2 àsìkò yóò sọ wá nílẹ̀ Yorùbá bàbá láàfin àsìkò yóò sọ wá. Tí Ọọ̀ni ìrìṣà yẹn mo fẹ́ kílẹ̀ ẹ̀bẹ̀ yẹn but ìta láàfin yẹn go on. Ẹ̀yin jádùn ẹ fún ìran Yorùbá ẹ fún wọn ní ìkorò ẹ fún wa ní ìwọ́jẹ ẹ̀yin gbégbé
ayé tó ní tó fine ẹ gbé fún àwọn sisters yín Ọ̀ọ̀ni bàbá Aláàfin ẹ ra ayé gbé ẹ fi àwọn ọmọ gbogbo ọmọ tẹ́bí ẹ fi wọ́n sínú House of Assembly as a commissioner as this as that. ìyẹn tó yẹ ká fi nọ́mọ́ nìyẹn ẹ go on. Ọ̀ọ̀ni bẹ́ẹ̀ ṣe ra mọ́tò ilé ìlera tọ̀hún kò sí nǹkan tẹ̀ kí n dá lára ìgbà yín ò sàn wá ìgbà yín ò dáa. sista dáradára ṣe rí mọ́tò tẹ náà ní rà káàkiri yẹn èmi gift wà nú ẹ̀ tó yẹ pé wọ́n fún kábíyèsí o tẹ́ bá wá ní àwọn owó ni wọ́n wá lè ra mọ́tò tó tóbi bẹ́ẹ̀ yẹn fún kábíyèsí ẹ jẹ́ kí a tẹ̀síwájú tó bá dọjọ́ ọ̀la á máa sọ yẹn. ìgbà yín kúrò. gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire sista dáradára ni wọ́n mú ọ̀rọ̀ àwọn ọba tí wọ́n yànkànyànkà àwọn ọba bẹ́ẹ̀ tó ń tẹ̀ sí wọn lójú ṣàmàṣàmà ó wá yà ní lójú wípé ọ̀rọ̀ yìí pé èèyàn kankan ò tí kéyìn lé sista dáradára tó bá jẹ́ pé arẹwà nínú ìsinyìí o everybody máa ti fẹ́ ranjú mọ́ mi pa wà á ti máa gbọ́ kọ́ lẹ́sìn ló ti tán ti máa threatening ní ọjọ́ kìíní àná tí ẹ́sà bọ́ọ̀dù náà tó mọ̀rọ̀ ọba sẹ́nu ṣe mọ̀ pé gbogbo yín náà lè bẹ̀rẹ̀ sí ní yànkànyànkà ẹ̀ ṣó tán báyìí o dára ló ti mú ọ̀rọ̀ àwọn ọba sẹ́nu o ẹ jẹ́ kí a tẹ̀síwájú kẹba lè mọ ibi tí hypocrisy gan ti jẹ wá lára dé a tún ní problem hypocrisy gan láàrin Yorùbá ara wa. wọ́n ti ń jọba nílẹ̀ Yorùbá àsìkò yóò dá ẹ̀yin méjèèjì. wọ́n pè ní ẹ̀yin méjèèjì olórí ẹ̀yìn látẹ̀yìn wá ní ẹ̀yìn ṣolórí lá. ṣé ẹ rí tẹ bá sọ wípé àtìgbà tí wọ́n ti jẹ ẹ jẹ́ kí n clear ti Ọ̀ọ̀nìrìṣà fún wọn gẹ́gẹ́ pé wọ́n ti rán mi ò dẹ̀ ń ṣe mouthpiece wọn. Yes, ó ní àwọn a lot of things tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Adéyẹyè tí wọ́n ń ṣe tí kò bójú mu wọ́n ní dáadáa. Mo dẹ̀ tún wá like wọn fún nǹkan kan is a very accessible and very welcoming full of humility kind of person. Tó jẹ́ wípé ẹ lè bá wọn sọ̀rọ̀ ẹ lè gbà wọn nímọ̀ràn tí wọ́n dẹ̀ tí dọ̀ wọn open because wọ́n like is a person that you can talk to. That's what I meant. Nǹkan tí mo feel nìyẹn. Now, ẹni wípé ṣé mọ̀ pé number one, ọmọ ọdún mélòó gan ni Ọ̀ọ̀nìrìṣà Adéyẹyè ìkíní. Ìkejì, ní ilẹ̀ Káàárọ̀ Òjíire, mélòó nú wa àbí mélòó nú ọba tá a ní gbogbo ilẹ̀ Káàárọ̀ Òjíire gan ló gba Ọ̀ọ̀nìrìṣà gẹ́gẹ́ bí olórí àti aṣíwájú. Mélòó nínú ọmọ ilẹ̀ Yorùbá gbogbo ọmọ ilẹ̀ Káàárọ̀ Òjíire gan ló gbà pé Ọ̀ọ̀nìrìṣà gan lólórí lọ́balọ́ba. How many go to him for tribute? None. Nígbà tí wọ́n jẹ́ ọba tán bàbá yìí má dìde tó káàkiri tó lọ kí àwọn ọba jàǹkànjàǹkàn. Mélòó nínú àwọn ọba yẹn gan ni wọ́n dá físítì yẹn padà. Is working towards welcoming kí wọ́n kó gbogbo àwọn ọba kí wọ́n wà ní in unification. But did they accept? Did they give him way to do it? Did they welcome that idea from him? They did not. Majority of them did not. Àfàwọn tó ń ṣojú ayé. They did not. Ọ̀ọ̀nìrìṣà ò kì í ṣe pé bóyá ilẹ̀ Yorùbá nìkan ló represent torí pé Yorùbá are all over the world. Ó ní kankan tó ń ṣe of recent tèmi ò nífẹ̀ẹ́ sí. There was was it last week or upper week tí ṣé governor ṣé Kano àbí Sokoto àbí Borno mo ṣàmọ̀ pé àwọn Hausa governor ọba Hausa kan bóyá governor bóyá ọba Sokoto àbí Kaduna mo ṣàmọ̀ pé ọba Hausa kan tó lọ sífẹ̀ pé bóyá wọ́n lọ gẹ́gẹ́ bí gbogbo write up yẹn ṣe rí pé bí ìsọwọ́sowọ́pọ̀ nínú Yorùbá youth àti Yorùbá àti youth Arewa máa ṣe wà in cordial relationship. Ó bí mi nínú díẹ̀ kábíyèsí nítorí wípé ṣé rí kò ń ṣe ti ìgbéraga kò sí eré kankan tí ajá fẹ́ máa bá ẹkùn ṣe kò síbi kankan tí a ti ẹ̀gbà tí bóyá ní ṣe interest wa kò tiẹ̀ kò line up rárá. Although it is good that you attended, it is fine because taba ní pé kí Ọ̀ọ̀ni nìkan fèsì gbogbo ilẹ̀ Yorùbá wà ní gbogbo ilẹ̀ Haúsá lọ́hùn náà wọ́n wà nílẹ̀ Yíbò wọ́n wà all over the world. So and he is in position to definitely be the one to so yes we give it to him for that.
at the same time kábíyèsí tó bá ti máa jẹ́ nǹkan tó jẹ mọ́ youth mo feel pé yẹ ká pe youth jókòó kẹ́ bí wá ná kẹ́ tẹ́ go ahead láti sọ̀rọ̀ you know for our collective interest ṣẹ́ni ní tìyẹn our youth our against ẹ̀ kò sí kankan tí youth Yorùbá fẹ́ máa bá youth rẹ̀ wá ṣe àti ẹ̀ in fact kò tẹ̀ sí àgbàbí the type of music tá ń gbọ́ the type of iṣẹ́ tá like we are not in the same realm at all kò sí eré kankan tá fẹ́ máa bára wa ṣe kò sí kankan tó interest wa tó interest wọn we don't have anything mutual in in regards to both these two people like kò tẹ̀ jọra wọn rárá àmọ́ ẹ jẹ́ kí n kúrò lórí tìyẹn náà àǹtí Dára ṣe rí ọba kan ọmọ mélòó Ọ̀nìrìṣà ló wà ní inú politics kò sí ọmọ kékeré l'Ọ̀nìrìṣà àwọn bàbá àgbàlagbà tó jẹ́ pé wọ́n bá ń bẹ̀ àwọn gan ṣáwọn bàbá yẹn gan pé Ọ̀nì ìtúrí Ọ̀nì yóò try láti súnmọ́ gbogbo wọn kí wọ́n bá lè tẹ́ sọ́nà kó bá lè learn kán bá lè tọ́ sí ọ̀nà but gbogbo wọn ò fàyè gbà majority wọn ò fàyè gbà majority wọn máa ń bí fún ó máa gbére lọ bá Aláàfin ó máa return visit yẹn now à ń sọ̀rọ̀ Odùduwà ò ná Odùduwà ọba tó sign amalgamation pé amalgamation tá ń sign 100 years ago pé nínú agreement terms and conditions ni wípé tí after 100 years gbogbo yín tẹ́ sign yìí o ẹ lè jókòó round table kẹ́ tún sọ pé ṣé fẹ́ continue marriage yàbí kẹ́ fẹ́ depart. Now who represented the collective interest of the Yorubas? It is Aláàfin. Aláàfin decided to post it out claiming superiority because he was the one that signed, meaning that he is the number one. And that is not what happened. Based on my own investigation, yes, the British went to the Ọọ̀ni. The Ọọ̀ni gave them Ọọ̀ni bàbá ni Ọọ̀ni jẹ́ gbogbo ilẹ̀ gbogbo káàrọ̀ òjíire. Bàbá kò lè tẹ̀ lè ta ọmọ ẹ̀ sínú oko ẹrú bẹ̀ yẹn. Bàbá kò tẹ̀ lè join àwọn ọmọ ẹ̀ sínú marriage kan without scrutinizing it very well. Bàbá ò gbà Ọ̀nìrìṣà ò gbà. Àwọn British yìí náà wọ́n lọ mú Aláàfin wọlé. Aláàfin ló lọ sign ẹ̀bẹ̀ lọ́wọ́ bàbá Aláàfin pé mélòó ní ọba ilẹ̀ Yorùbá ló bá sọ kó tó lọ sign ni ẹ̀. Not ni wọ́n ti lọ sign ẹ̀. Aláàfin was the one that represented the interest of the Yoruba that signed without, taking permission. Contest for me because definitely wọ́n bù mí gbọ́ tí débi pé mo fẹ́ we can go ahead. Wọ́n kàn lọ join mi sínú marriage tí mi ò gbéṣẹ́ rán wọn tí wọ́n ò béèrè lọ́wọ́ mi. Okay, pẹ̀lú gbogbo bọ́rọ̀ ṣe wá rí ẹnìkan tó lè ṣe kí ni pé kó tiẹ̀ kọ́kọ́ dìde because kó lọ undo nǹkan tó dùn yẹn. Aláàfin ni. Aláàfin ìdẹ́kẹ̀rẹ́ yìí náà ni wípé most of àwọn ọmọ Aláàfin nínú tó máa ń sọ pé ọba tó wà nínú politics jù bàbá Aláàfin yìí ni. Ṣé lè ká yọ ọmọ bàbá Aláàfin tó wà nínú politics actively. Bàbá Aláàfin ló jẹ́ number òun ló yẹ kí everybody máa fi nọ́mọ̀ torí òun ló lọ sign yín òun ló lọ ṣe marriage fún yín tẹ́ ẹ̀gbéṣẹ́ rán wọn tí wọ́n bí yín. He is the one that signed you out. He is the one that sold you out without informing you or taking permission from you. He did it. So he should be the one that we should focus on. Bàbá ẹ dìde, ẹ ti dàgbà. Mélòó ló kù náà? Ẹ lọ undo nǹkan tẹ́ do yìí. He is the one that everybody should be ẹni tó gbogbo like ọba kan tó yẹ kí gbogbo wa tẹ̀ kọ́kọ́ kó ẹnu lé òun ni Aláàfin. Torí àwọn ló sign amalgamation òun. He is in position to call all those 6 people that signed, that sat at the round table that signed then. He is the one that can call them and say, yeah, gbogbo yẹn bọ́ síbí o. Nǹkan tá a ṣe lọ́jọ́ kìíní àná ó ti end àṣẹ mọ́. Òun ló yẹ kó kọ́kọ́ síwájú kó lọ pa àwọn tó ń dojú kò sign yẹn. Ní ilẹ̀ Yorùbá kò sí ẹni tí bàbá Aláàfin béèrè lọ́wọ́ ẹ̀ kí wọ́n tó lọ sign wa sóko ẹrú. Wọ́n dẹ̀ ti wá sign wa for 100 years. Ó ti lapse, ó ti expire. He should be the one to go and undo it. There's a limit to what on him we do because majority of all these people do not see him to be like that. Ètò ń bí ìfẹ́ ló pọ̀ jù nú ẹ̀. Ètí ò fẹ́ gbà forí adé ló pọ̀ bẹ́ẹ̀. Mélòó náà àwọn bá yẹn gan ṣáláàfin gan rí Ọ̀nìrìṣà gẹ́gẹ́ bí olórí lọ́balọ́ba. Kò rí bẹ́ẹ̀. Kò tiẹ̀ tún wá rí kó tiẹ̀ wá fi ìjì pé ó jẹ́ ọmọ kékeré despite pé position gan tí Ọ̀nìrìṣà wà ó sì ń respect pé bàbá àgbàlagbà ni bàbá. But no,
Baba did not see that. Baba Aláàfin is the number 1 person. Everybody, mo rí gbogbo news wọ́n gbé kiri nípa Ààrẹ Ọ̀nà Kakanfò pé ọmọ Nupe ni kíní kan ni. I mean, ní ẹ má bínú mi o, most of people that send it to me that want to hear me say something about it mo kò ignore ni nítorí wípé kò new sí èmi gẹ́gẹ́ bí àwọn tó bá mọ ìtàn dáadáa pé Gani Adams wá láti Nupe àbí Tápà pé kò ń ṣe Yorùbá tí Baba Aláàfin dẹ̀ fi jẹ Kakanfò. Baba Aláàfin tó fi jẹ yẹn gan ló yẹ kí gbogbo wa tún kéyìn lé lórí pé bàbá ọmọ Nupe lè lọ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé kò sọ ọmọ Yorùbá kankan lọ́yọ̀ọ́ tẹ́ ẹ lè mú ni. But nǹkan tó tún wá ṣẹlẹ̀ ní wípé bàbá mọ̀ pé Gani Adams ń ṣe ilẹ̀ Yorùbá pé Tápà ló ti bàbá mọ̀. Ṣé rí tẹ́ bá ní kẹ́ ẹ kó gbogbo Ọ̀yọ́ together mo mọ̀ pé Ọ̀yọ́ ni ọmọ yẹn máa pè mí ayé kìnìkan mo wà lé fún yín. Mo ti sọ fún yín lórí Facebook mi pé pẹ̀lú gbogbo tí èèyàn Ọ̀yọ́ tẹ́ bá lọ tọwọ́ aṣọ ọmọ yín baṣọ Onirisha is not a king. Ṣebí you people say Onirisha is not a king and you want Onirisha to come and be doing what? Go and be leading you. You said he's not a king. The one that you say is a king should be where everybody should be knocking his door. Not this one. Okay? Not this one. Ọmọ ọdún mélòó gan ni Onirisha gan ti lò lórí oyè nítorí Ọlọ́run. Tẹ́ fẹ́ kó wá ṣe kíni, kó wá undo gbogbo nǹkan táwọn bàbá tó ṣe tí wọ́n sì wà láyé tí gbogbo wọn dẹ̀ refuse, tí gbogbo wa refuse láti kéyìn lé wọn pé kí wọ́n lọ tètè lọ undo nǹkan tí gbogbo wọn ṣe kalẹ̀ kí gbogbo wọn tó jọ́ lọ́hùn nípè. But rárá o. Àwọn tí wọ́n dẹ̀ do pẹ̀lú ìyàwó yẹn wọn ò ní gbà fún Onirisha láti wá undo torí Onirisha ò sí ńbẹ̀ gbà tí wọ́n ń do ẹ̀. Àwọn tó do ẹ̀ náà ni kí wọ́n dìde kí wọ́n lọ undo nǹkan tí wọ́n do síbẹ̀. But no, we are not all saying about that one. Mo ti sọ fẹ́ yan ọmọ Ọ̀yọ́ tẹ́ bá dẹ́yìn ní gbogbo the sort of fallacy gbogbo àwọn ìtàn òṣì tẹ́ ń gbé kiri. Ṣé rí àwọn tí wọ́n bá mọ̀ tán ni o. Gbogbo accolade tí gbogbo everybody ń fún Ọ̀yọ́ kọ́ ló ṣe o. If you know you know o. Olówu ló ṣe most of it o. Kò sí ètò Ọ̀yọ́ ṣe nú ẹ o. If you know you know o. Ọ̀yọ́ wo gan leléyìí. Tán bá ní ìgbà tí wọ́n fẹ́ lọ dọ̀yọ́ lẹ̀ wọ́n níbi tẹ́ ṣe bá ti yọ. Ọ̀rọ̀ míyàn never left Ilé-Ifẹ̀ with the aim with the intention or the aim pé òun fẹ́ lọ found the town. Ọ̀yọ́ èwo ni Ifá ń tọ́ka sí nínú Ọ̀yọ́ yẹn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ má jẹ́ kí n tú gbogbo àṣírí yín jáde o. Ẹjọ́ mo ti wọ́n nù yín. Ẹ tọwọ́ ọmọ yín baṣọ o. Ẹ tọwọ́ ọmọ yín baṣọ. Kò sí can even Ọ̀yọ́ even pinpoint an archaeological evidences of an empire? Kí ló ń jẹ́ empire? Where is it? Nothing. Ọ̀yọ́ Ẹlẹ́kẹ̀lẹ̀ ni wọ́n wà. Ọ̀yọ́ wo ni Ifá ń tọ́ka sí nínú tìyẹn? Ṣẹ́yẹ ó ní àbí Kàtúngà, àbọ̀yọ́ Koro, àbọ̀yọ́ Ilé, àbí Ìgbòho, àbọ̀yọ́ Ìgbòho, àbí Ọ̀yọ́ ti Àgọ́ tó dọ̀yọ́. Èwo ń bẹ ní Ifá ń tọ́ka sí nínú ẹ̀? Ṣá béèrè. Ǹjẹ́ ìwádìí ẹ̀? Ọ̀yọ́ Aláàfin ló sign amalgamation tó tà yín síta. Aláàfin ni everybody kéyìn lé lórí kí wọ́n lọ undo nǹkan tí wọ́n ṣe. Aláàfin yìí kan náà ni pé ọba tó wà tí ìrun àbí àwọn family ẹ̀ wà ní actively in politics is Baba Aláàfin. Is Baba Aláàfin. But kò lè dùn mí náà. Ọ̀yọ́ as a town. Development wo ni ẹ̀yin ní rí lọ́yọ̀ọ́? Sister Dara ń béèrè pé kí ni development tí Onirisha ti gbé ṣe nínú 5 years. Abba, ó yapa náà. Èyí tẹ́ bá mọ̀ lẹ mọ̀. Wọ́n ń sọ ni. Èyí tí ẹ bá mọ̀ ni ẹ mọ̀. Àmọ́ me, I'm still going to be giving Onirisha the benefit of doubt. Ọmọ ọdún mélòó ni? Are these old kings even, agreeing to work with him? Are they? He's open to advice. Advise him what to do. Advise him. Occupying the number 1 position does not mean he knows it all. The ones that are supposed to be key with him, they refused. They all refused. They are intimidated because he's young. Wọ́n intimidate and pé ó jẹ́ ọmọ kékeré. Those are the ones tó yẹ ká máa kẹ́yìn lé lórí. You spoke about Saheed Elegushi. Àwọn yòó ń ṣọba aládé. Dáradára. Ẹ ń padà sẹ́yìn. Àwọn yòó ń ṣọba aládé. Àwọn yòó ń ṣọba aládé. Àwọn ọba tó wà níwájú Wàsíù tí wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó tán bẹ̀rẹ̀ sí ní máa jó. Wọ́n sọra wọn di band boy Wàsíù kalẹ̀. Àwọn Elégùṣì àǹkè pẹ̀ládé lórí. Wọ́n sọra wọn di band boys. Wọ́n máa bá Wàsíù máa gbérin. Àwọn yòó ń ṣọba aládé. Tọ́mátì ní kọ́ńtẹ̀ sọ pé àwọn
ẹ mọ iye tí ó wà lọ́wọ́ Olútorí ni ẹ lọ́wọ́ Ìtorí bí Ìtorí ṣe rí ṣé mọ iye tí Dangote kó fún Olútorí ni ṣé kábíyèsí náà sí Ìtorí àbẹ́ ẹ mọ bí Ìtorí ṣe rí ṣé mọ iye tí Dangote cement wà ń bẹ ṣé mọ iye tó ń sọ fún mi tó ń kó fún Olútorí gbogbo èmi làwọn Saheed onírò àǹkó yẹn àwọn yẹn kò tẹ̀ ṣe kínní ni ṣọ́ba làwọn yẹn ni ṣe ti rí wọn nínú gbogbo bí ti máa rí gbogbo àwọn èmi làwọn Saheed yẹn ẹ máa rí wọn ní Krillux ibẹ̀lẹ̀ ti máa bá wọn pàdé ṣọ́ba nìyẹn ni ẹ kọ́ ti ọ̀ ní